Go Jésù, ọba tó pọ̀ nípa tàgbára gbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́ báyìí fún orí ọ̀fẹ́ tó fún wa o. Wọlá yìn lógo, wọlá gbéga fún orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. A gbọ́ fún orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí, lórí ayé ará, lórí ọ̀rẹ́, lórí ojúlówó gbogbo. Ẹnìmọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa, Olúwa gbà yín wa. A gbọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbọ́ fún ìyanu ìwọ Ọlọ́run. A gbọ́ fún ògo rẹ. A gbọ́ fún ìyanu rẹ. A gbọ́ fún ẹwà rẹ lórí ayé wa. A gbé ọ̀gá. Father, we thank you, Lord, for what you are doing right now. We thank you, we exalt you. We exalt you, we worship your name. That it be that exalted in the name of Jesus. Ọlọ́run gbọ́lá yìn lógo, wọlá gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ bàbá, fún iṣẹ́ rẹ lórí ayé ọmọ kankan, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù gbọpẹ́. Wọ́n gbogbo ọpẹ́ yẹ a yìn ọ́ fún orí ọ̀fẹ́ yìí. Jésù a gbé ọ̀gá, Jésù a yìn ọ́ fún iṣẹ́ rẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún iṣẹ́ rẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí a gbé ọ̀gá. Ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Gbogbo ọlá yìí ó jẹ́ tiẹ̀ bàbá. Gbogbo ògo yìí ìwọ ló ní. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A gbé ọ̀gá fún ohun tí wàá tún ṣe. A gbé ohun tó ti parí, ohun tó ti dáwọ́lé. Ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa, Olúwa gbà yìn. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ la fẹ́ rí, Olúwa fagbára rẹ hàn. Father, manifest yourself. Father, show forth your power. Show forth your glory. Let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Somebody lift your voice and just begin to worship the Lord. Ẹ ká gbóhùn wa sókè síwájú Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún oore gbogbo, fún oore gbogbo, ọjọ́ gbogbo lórí ayé rẹ. I want you to appreciate the King for the grace of him for your life. Bẹ́ẹ̀ kò dúpẹ́ orí Ọlọ́run lórí ayé rẹ lónìí. I want us to lift our voice and bless the Lord for the journey of this very month in your life. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ìrìn àjò oṣù yìí. Oṣù yìí, the Lord has seen us through. Ọba tó máa mú ọ làjà. Let's appreciate the Lord and give that thanks to the King. Olúwa ṣé o fún ìrìn àjò yìí. Thank him for this journey of your life. Appreciate him for what he's doing in your life. Bẹ́ẹ̀ kò gbóhùn rẹ sókè níwájú Olúwa. Pé Jésù ṣé o, ọba tó pọ̀ nípa ti agbára. Pé Jésù ṣé o, ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mọ̀ ṣe. Ìwọ Jésù mọ̀ ṣe o. Ẹnìmọ̀ Ísírẹ́lì ó ṣe fún orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Fún orí ọ̀fẹ́ rẹ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa ti agbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mọ̀ ṣe. Jésù a yìn ọ́. Father, we thank you, Lord. Ẹ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún orí ọ̀fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ká gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Lift your voice and thank him for the grace that he has given to you. Wẹ́ fún orí ọ̀fẹ́ tó wọ̀ rí, orí ọ̀fẹ́ tó wọ̀ rí ayé rẹ rí. Orí ọ̀fẹ́ ńlá lórí ayé rẹ sẹ́. I want us to appreciate him and begin to give that thanks to the Lord. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. Ọba tó pọ̀ nípa ti agbára. Ọba tó ní gbogbo agbára, ọba tí ò ń dojú ti àwọn tiẹ̀. Ọba tó ń kó àwọn tiẹ̀ yọ lọ́wọ́ ewu gbogbo. Somebody lift your voice and bless him. Ẹ̀kan kó gbóhùn rẹ sókè níwájú Olúwa. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí. Jésù ṣé o. Lord, I thank you. Jésù ṣé o. Lord, I worship you. Jesus, I love you. Jésù mo fẹ́ ọ. Jesus, I thank you. Jésù mo yìn ọ́.
Lift your voice and just begin to bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára o ṣé. Abániṣe òde ọ̀run tó bá mi ṣe. Somebody exalt him. Somebody magnify him right now. Somebody appreciate the Lord for the goodness of God for your life, for the grace of God for you, for your ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ ni, for your ọ̀fẹ́ rẹ lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa. Olúwa o ṣeun. Olúwa o ṣeun lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olórí ayé mo yìn ọ́. Ọlọ́run mi mo yìn ọ́. Olórí ayé mo yìn ọ́. God Almighty, I praise you. God Almighty, I worship you. God Almighty, I exalt you. God Almighty, I worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody appreciate the Lord for God's goodness for your life, for God's mercy for your home, for your family, and your children. Dúpẹ́ orí Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Olùgbàlà o ṣé. Somebody thank him. Thank him. Thank him. Exalt him. Thank him. Worship him. Bless him. Give that praise and that honor to him. Gbé ohùn rẹ sókè kó yìn lógo. Gbé ohùn rẹ sókè kó yìn. Olúwa o ṣé. Ní gbogbo ọ̀nà mi o ṣé o. Ní gbogbo ọ̀nà ayé mi o ṣé. Ní gbogbo ọ̀nà ayé mi o ṣé. Somebody exalt Jesus right now. Kí àkókò gbóhùn rẹ sókè níwájú Olúwa. Exalt Jesus right now. Ní Jésù yìí lógo. Thank him for the journey of your life. Gbéga fún ìrìn àjò ayé rẹ. Thank him for the journey of your children. Gbéga fún ìrìn àjò ayé ọmọ rẹ gbogbo. Somebody exalt him. What a mighty God. What a mighty God. What a mighty God that is doing mighty things in our life. What a mighty God that is doing great things in our home. Ọba ńlá tó ń ṣe ńlá nínú ayé wa. Ọba ńlá tí ń ṣe ńlá nínú ayé ọmọ. Gbóhùn rẹ sókè kó yìn. Thank him for what he has prepared to do to you. What he has prepared to give to your life. Thank him for the plan of him. Gbé fún orí ọ̀fẹ́ rẹ̀. Thank him for the journey of him in your life. Thank you for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Ọwọ́ ògo ńlá. Èyí tí Ọlọ́run yóò fi kan ayé rẹ lónìí. Ọba tí ó mú ìyà rẹ tán. Ọba tí ó mú ẹkún rẹ àtòṣì kúrò. Lift your voice and appreciate him. Jésù o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Jésù o ṣé o. Gbé ohùn rẹ sókè síwájú Olúwa. Jésù o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Jésù o ṣé o. Thank him. My Lord and my God. My Lord and my King. My Lord and my Father. My Lord and my Savior. My Lord and my King. Just thank him. Lift your voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run yìí. Ọba tí ó ṣe tiẹ̀ dáradára. Ọba tí ó múnú rẹ dùn ní gbogbo ọ̀nà. Lift your voice and worship him. Gbé ohùn rẹ sókè níwájú rẹ̀ sẹ́. Olúwa o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Àwa yìn ọ́ bàbá. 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 Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé o. Ìwọ tọ́pẹ́ yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o lónìí bàbá. Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ o lónìí ọmọ. Ọmọ, ìwọ lọ́pẹ́ yẹ o lónìí ẹ̀mí mímọ́ o. A tóbi jù o ṣeun. Ìwọ lọ́pẹ́ yẹ o lónìí bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o lónìí ọmọ o. Ọmọ, ìwọ lọ́pẹ́ yẹ lónìí ẹ̀mí mímọ́ o.
Atóbi jù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Atóbi jù ó mọ̀ ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó mọ̀ ṣe. Jésù ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Jésù ṣe o. Mo yàn ọ́. Mo yàn ọ́. Ọba tó pọ̀ nípa tàgbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó mọ̀ ṣe o. Kábíyèsí ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Jésù ṣe bàbá. Bàbá mi ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ lọpẹ́ yẹ olóòní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóòní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóòní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣe. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Hallelujah. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. I want us to thank him from the bottom of your heart. Appreciate him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó yìn. Mo fẹ́ kó gbé gàsẹ̀. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Jésù ṣe. Give thanks to him. Give thanks to the Lord. Bless the Lord. Bless the Lord. Bless him. Bless the Lord. Olùgbàlà ó mọ̀ ṣe o. Olùgbàlà ó mọ̀ ṣe o. Olùgbàlà ó mọ̀ ṣe o. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Thank him for everything. Thank him for your life. Gbéga fún ayé rẹ. Thank him for the life of your children. Thank him for everything concerning you. Gbéga. Thank him concerning your family. Ọpẹ́ òun pọ̀ jù. Pastor já lọ sínú àdúrà. Ó ti wà nínú àdúrà already. Hallelujah. Ó ti wà nínú àdúrà gan already. Ọpẹ́ gan lèèyàn fi ń lọ wájú Olúwa. Ohun tó ń ṣílẹ̀kùn fún yàn ló wájú Olúwa ní ọpẹ́. Ohun tó ń ṣílẹ̀kùn ọgán ó ní ọpẹ́ yẹn. Ọkàn ọpẹ́. Ọkàn tó mọ́re. Just thank him, appreciate him. Gbóhùn rẹ sókè kó yìn. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Olùgbàlà ó ṣe. Just thank him, say you love him. Sọ pé o fẹ́. Lord, I love you. Olúwa mo fẹ́ o. Lord, I love you. Lord, I thank you. Sọ pé o fẹ́ràn rẹ̀. Tell him. Sọ fún. Tell him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Nínú ayé mi ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọba tó pọ̀ nípa tàgbára ó ṣe. Somebody thank him, exalt him, magnify the Lord. Jésù ṣe. Ọba tó pọ̀ nípa tàgbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà aráyé ó ṣe. Abániṣe òde ọ̀run yá ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó mọ̀ ṣe. Ọba tó pọ̀ nípa tàgbára ó ṣe. Somebody thank him. Now exalt him. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him. Hallelujah. Ìwọ lọpẹ́ yẹ olórí bàbá. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọpẹ́ yẹ olórí bàbá. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ọwọ́ rẹ̀ dà. Somebody lift your voice. Exalt Jesus. Abániṣe òde
kábíyèsí mi o bàbá mi o. Ìwọ lọ́pẹ́ yẹ olórí bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun ọwọ́ rẹ̀ dà.
You are telling him thank you. Lift your voice. And thank him. I want you to appreciate him for the love of God, for your dúpẹ́ Ọlọ́run fún ìfẹ́ Ọlọ́run lórí ayé rẹ. Lift your voice and exalt Jesus. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá àkàkàtàn oore Ọlọ́run lórí ayé ẹ. For uncountable blessing over your life. For uncountable blessing over your children. Thank Jesus for what he has done for you. And I know, strongly believe in my heart that he's going to do more for you today. Jesus, you are the reason that I am singing. Lift your voice and thank him. He's the most high God. Olúwa o ṣé o. Lórí ayé mi sẹ́, lift your voice. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé Olódùmarè. Lift your voice and exalt him. Father, we thank you. Exalt Jesus wherever you are. Bẹ́ẹ̀ kò gbóhùn rẹ sókè síwájú Olúwa o. Kábíyèsí, kábíyèsí rẹ, Olúwa. Our Lord, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ, wòórà bàbá mi. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ, bòrà, kí ló fi mọ́lẹ̀ ṣe? Alágbádá iná, òfin malẹ̀ ṣaṣọ́búra. Lift your voice and exalt Jesus. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run. I want you to thank him wherever you are. Mo fẹ́ kó yìn níbi tó wà sẹ́. Thank him for what he has planned for you. Gbẹ́ fún ohun tó ti létò fún ọ. Thank him for the great plan that he has for you. Dúpẹ́ fún ètò tó ní fún ayé rẹ. Thank him for a good ending. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìgbẹ̀yìn tó dára. I want to thank him because that's what he's going to give to you. Ohun tí ó fún ọ nìyẹn ní ìgbẹ̀yìn tó dára, the good ending, and you're going to end well.
Lift your voice and appreciate him. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa o ṣeun lórí ayé mi fún ìgbẹ̀yìn tó dára lórí ayé àwọn ọmọ mi gbogbo. For that great love for you in my life. Fún ìgbẹ̀yìn tó dára lórí ilé mi sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa o ṣeun fún ìgbẹ̀yìn tó dára o. Olúwa o ṣeun fún ìgbẹ̀yìn tó dára o. Olúwa o ṣeun fún ìgbẹ̀yìn tó dára o. Èyí tó fún mi. Olúwa o ṣeun fún ìgbẹ̀yìn tó dára o. Wọ́n lọ ń gbé Jésù yìí ga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ fún ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ fún ìgbẹ̀yìn tó dára lórí ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ fún ìgbẹ̀yìn tó dára lórí ayé ọmọ rẹ gbogbo. Gbé ohùn rẹ sókè kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbẹ̀yìn tó dára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I believe everyone is hearing me. I believe you can hear me quite alright. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáradára? Tẹ́ bá ń gbọ́ mi ẹ sọ pé anywhere. Whether okay, remain the radio line. Okay, I'm sorry. Okay, the radio line is not on. Okay, let me see. Hallelujah. Oh, okay, I'm sorry. For those that listen to Showers of Blessing, okay, I'm sorry about this. Okay, it's not on yet. Okay, the radio line, the Akoko Ayomi radio, you can download, and also you can listen to all our prayers. And also the past prayers, hallelujah. And when we are live, we're always there. Also, you can, make it available to you, which I encourage everyone to have Showers of Blessing. Even though you are using Facebook, you are using Habit because Facebook is they can do and undo. YouTube can do and undo. But when you have all this thing, so in case even though they want to do on their own stuff, we still have this thing to carry on the assignment of God. So I believe everyone is hearing me. Call the name of Jesus Christ. Olúwa mo fẹ́ kó bá mi pàdé. I want you to meet with me. Olúwa mo fẹ́ kó bá mi pàdé. I want you, God, to meet with me. Olúwa mo fẹ́ kó bá ayé mi pàdé. I want you, God, to meet with my life. Olúwa mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ mi. Father, I want you, God, to intervene. Olúwa mo fẹ́ kó yọjú sí ọ̀rọ̀ ayé mi ṣẹ. Mo fẹ́ kó dá sí. I want you, God, to intervene concerning my life. Ẹnìmọ̀ Ísírẹ́lì mo fẹ́ kó dá sí. I want you, Jehovah God, to intervene concerning me. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dá sí ọ̀rọ̀ mi ṣẹ. Father, I need great intervention of your power. Ikabakaba wushato bagaba. Orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. In Jesus' name, we pray before. Thank you, Jesus. I'm going to pray upon. Is it today that I said I'm going to pray upon those that are doing business, that you are cooking, you are using. Yeah, thank you. I'm going to. If you're a cook, you're a chef, I will pray upon your instrument. Apart from that, and anything this afternoon, anything that you want God to touch, ohun tó bá fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn, wẹ́ kó mú wá sínú àdúrà yìí. Anything that you want God to touch, whether your son, your daughter, you have their picture, whatever thing that you are trusting God for, your papers, your passport, don't just bring it as you're going to pray. You want God to touch it. This is what he told me this afternoon, that okay, that you should bring it apart from the oil. I'm blessing the oil. Hallelujah. Anything, whether the document you want God to touch for you, whether your business name, anything you want God to touch, he said, tell them to bring it, and it's going to touch them. So I'm going to pray upon again today upon everyone that you're a chef, you cook, that the Lord should bless the work of your hand. And I know that the one that promised that is going to enlarge it and make it to be great is going to visit you today. Call the name of Jesus. Father, meet with my need at the point of my need. Meet with me. Orúkọ Jésù dada kabakaba rosoto perusate. Beko orúkọ Jésù Olúwa bá ayé mi pàdé. Matoto to torikaba. Rapato to likelebo.
Repato peruse telebo. In the name of Jesus. Porquoi Jésus. Ikateli baruso tobe kapa. Mayeke tebo ko perusada. Ask the Lord to meet with your need, oh God. Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé. In the name of Jesus. Olúwa bá iṣẹ́ àwọn èèyàn yìí pàdé. Father, meet their life in the name of Jesus. In Jesus' name, we pray. Another thing, that sister that want to give her testimony, if you are hearing me, or anyone that want to give you a testimony, that sister that want to give her testimony in the morning, if you can hear me now, you can call at any time. I'll pick your phone. Hallelujah. You don't have to wait till end. So you just call, dial my number, and I will pick your phone. And if you have any testimony that you want to give, not a prayer point, leave a prayer point alone for now. But if you have a testimony, you can call. I'll pick it up as we are praying. You just let me know. I'll look at my phone, so I watch it. So if that sister, if you are hearing me, you can call to give your testimony. And also, if you have one, say, I want to thank God for what God has done for me. And also, you can give your testimony. So that sister, the line is open for you if you are here already. So the Lord your God will do great things in your life. Father, meet with me. Olúwa bá ọ̀nà mi pàdé. Ẹ porúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Ask the Lord to meet with you. Olúwa bá iṣẹ́ mi pàdé. In Jesus' name we pray. She's calling now. Okay, so that's good. So we can focus. Hallelujah. Praise the Lord. Hallelujah. Thank you, sir. Welcome. Sir. Okay. Can you don't mind adding a little volume to it, mommy? Our line is connecting. What's happening to our line? Okay, let me see. I'll wait a little bit. Hallelujah. Okay, we can hear. Hello, ma'am. Hello, sir. Yes, ma'am. The line is breaking up. Okay, we can hear you now. Okay, sir. Elle saw you by. Anyone? Sir? Elle saw you by. Anyway. Okay. Well, can I just sing a song, sir, before I say? Okay, sing. It's okay. Sing. Okay. When I think of the goodness of Jesus, yes, and how He has done for me, my very soul shall shout, Hallelujah! Praise God for saving me. Thank you, sir. Thank you. I give God the praise. I give God all the honor, adoration. When we were doing I can't hear you. Hello, ma. Hello. Auntie. Hello. Maybe she will come back. Hallelujah. Praise the Lord. Let us begin to ask. Okay, she's calling back. Okay. Hello, ma. Hello, sir. Yes, ma'am. I'm going. Sorry, sir. Okay. Yeah. Okay. I give God all the glory. Okay. When we were doing the pictures prayer last year, July. Okay. We were doing prayer on picture last year, July. Okay. We were doing 3 days fasting. The Home Office came to my house. Okay. They came to pick me on the second day. Okay. They picked me and I was detained for 24 hours. And they detained me. And my prayer there when I was there is that I will not be the only one that you will release there. Even people that I met there, that you will release them as well. And God did it before they released me. There's a lady I met in the room. They released her
2 hours before then as well. And even before I was picked up, I had a dream that I was giving testimony in the church that I did not put in an application and I did not pay any fee. And the home office, they gave me my paper. I was giving testimony like that. The way they picked me, it looked in a way that, what is this? But God said, we say all things work together for good to them that love God and to them that are called according to his purpose. After they released me, they asked for all my documents from my solicitor, and we gave them the documents. We gave them everything they need. 2 weeks ago, which is 2 Fridays ago, you even mentioned my name on the line, that someone with this name will receive a testimony. 2 weeks ago, my solicitor received my paper from the home office. I did not put in an application. They picked me. It's like God put in the application and God paid. I did not pay. No, I was looking for 2,000 to put in an application before. I was looking for money. I don't have the money, but God paid for the application fee. I didn't even have to pay £1 to do the application. God did everything for me. I just want to give God the praise. Hallelujah. Also, I could remember once last year, and I shall do a picture. Now we are doing the picture prayer. So after then, I remember she called me, and even though I myself, I felt a little bit somehow. I was just thinking, even though I was down a little bit, So we just agree and we pray. I don't know what I said, but I remember our voice. But also a picture, I took that picture. She called me and she talked about it, and I myself, I felt in my heart, so what am I saying is that sometimes God works in a mysterious way. In myself, you know, so be Ọlọ́run ṣe máa ṣe ń gbà mí ká ní wọn gbé wọn I'm just ká ní bóyá èmi ò ní ṣẹlẹ̀ ṣùgbọ́n I mean let's trust God. The way that God is going to work in our life is going to ó lè má yé èèyàn ṣùgbọ́n mo gbàdúrà pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbé gbà nú ayé ẹni gbogbo wa àti Ọlọ́run tó arábìnrin tó Ọlọ́run sì máa ṣe nú ayé ẹ̀ ṣì pọ̀ sí. The things that God is going to do in a life yóò pọ̀ lórúkọ Jésù. Ọ̀nà náà kó bẹ̀rẹ̀ sí ṣí sílẹ̀ fún arábìnrin láti sìn lọ. Mo wá gbàdúrà fún yín ní orílẹ̀-èdè yẹn Mekabia Rosaita in that country it's a new beginning for your life in the name of Jesus. Ohun tó tún kù ní ayé yín pátápátá ọ̀run kó yanjú ẹ̀ kíákíá in the name of Jesus. Ọ̀run kó dáwọ́lé iṣẹ́ ayé yín pátápátá. Ẹnikẹ́ni tó bá ní báwo ló lè ṣe jẹ́ wúlò kárí purifier. Mo ní kí Ọlọ́run kó dójú tì í. Ohun tó Ọlọ́run ṣe, you have testified before the people of God. It shall be permanent for you. In the name of Jesus. Yóò rí bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín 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 lórúkọ Jésù. God bless you. Thank you very much. God bless you. Yes, sir. Thank you so much, sir. Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Yes, sir. Yes. So sometimes God work in a mysterious ways in our life. I vividly remember. I don't think me, but I can know her voice, you know. So I could remember that time that after that prayer, I myself I felt in my heart, I said, "But do you know." So, but God has started something, you know. The great things that will begin your life, that will lead you to a place of miracle, will begin in the name of Jesus. Until lead the SCB Yano, that will open that your own doors for you. As we have been yesterday, as we pray, that the king cannot sleep. Why the king cannot sleep? Because God of heaven, Ọlọ́run Oshiwe Mordecai fún orúkọ Jésù bí tó wà, call that name of Jesus. Olúwa bẹ̀rẹ̀ tèmi
ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ èyí tí ó tì mí síbi rí ayé mi kàbárìkàtà olúwa mo ti dúró pẹ́ tó olúwa mú ìyanu jáde kàbárò sọ́ńdọ̀bẹ̀rù sàtàyàbà olúwa mú ìyanu jáde ìkàtẹ́lì kábàkàbà ẹ pé orúkọ Jésù olúwa mú ìyanu jáde nínú ayé mi perform your miracle ẹ pé orúkọ Jésù dáadáa ìkàpẹ́rù sẹ̀tẹ̀kàbà máa yẹ kẹtẹ́lẹ́bù kàpẹ́ in the name of Jesus olúwa mú ìyanu rẹ jáde nínú ayé mi lónìí ó yá mú ìyanu perform your miracle in Jesus name we pray. How many people you don't understand? You are there today and you don't understand Yoruba at all. Not a one you can pick from it. Let me see you. Please, I know why I'm saying that. Why? If you don't understand my language and you are there, you don't understand. I'm not like I hear a little, but you do, nada is 0. Hallelujah. You don't understand Yoruba here. Let me see, because I want to carry you along and I want to make sure that I represent you too. If you don't understand Yoruba, lato. Let me see. If you are there, just let me know quickly. So I just, I will interpret for you, and I my sister, you can hear me. I can see you say amen. Okay, I can see. Okay, so I know some people don't understand. It's okay. So I'm going to. Okay, I can see some. Okay, so okay, let's flow together. Let's lift our voice to God. Lord, quickly visit my life. Olúwa bẹ̀ ayé mi wò. In the name of Jesus. Call the name of Jesus wherever you are. Father, visit my life. Olúwa bẹ̀ ayé mi wò. Obakada gadagabagaba. Orúkọ Jésù, the Lord God of heaven, call that Jesus to visit your life. Mẹ́kọ̀ orúkọ Jésù sẹ́, Màṣítà kó bẹ̀rù sọ́tò kaba. Ẹ orúkọ Jésù, Olúwa bẹ̀ ayé mi wò. Father, visit my life. Ẹ orúkọ Jésù, Olúwa bẹ̀ ayé mi wò. Call that Jesus, visit my life. Ẹ gbàdúrà kàbàkú ṣekeli bàkàtàyàwá. Liperu soto perusate iketeli barusate gaba e porúkọ Jésù dada ikadeli akusate lebo porúkọ Jésù yẹn Olúwa bẹ̀ ayé mi wò gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. If you want to give your testimony, the door is open. I can allow you. If you want to just let me, you can just ẹ porúkọ Jésù sẹ́, Lord, visit me. Olúwa bẹ̀ mí wò. Father, visit me now. Olúwa bẹ̀ mí wò. Visit my life. Take away every garment of shame. Ẹ bọ́ gbogbo aṣọ ìyà lọ́rùn mi. Take away every garment of reproach. Ẹ bọ́ gbogbo aṣọ ìtìjú ní ọrùn mi lónìí. Every garment that enemy has put upon my life. Gbogbo aṣọ tí ayé ti wọ̀ mí. Gbogbo aṣọ ìyà tí ayé wọ̀ ìran mi. Makali pure cider. Ẹ porúkọ Jésù, ó yẹ bọ́, take it off in the name of Jesus. Ó yẹ bọ́, gbogbo aṣọ ìtìjú, labakapa labaya, leperusa tekebo, ẹ gbàdúrà, ẹ bọ́ aṣọ ìyà ọrùn mi. Take it off, oh God. Take it off, oh God. In the name of Jesus. Take it off, oh God. Ẹ bọ́ aṣọ gbèsè yìí, ó yá yá bolowa, rabakatagaba, repetekedebo. Gbogbo aṣọ ìyà, every garment of reproach, every garment of failure, in the name of Jesus. Gbogbo aṣọ náà, ikaperusate, gbogbo aṣọ tó dá ìpín mi dúró, ikeperusate. In Jesus' name, we pray. One thing that you're not going to mind, that if I sing Yoruba song, for those that don't know, just flow, clap your hand. Hallelujah. If you don't mind that, I'll probably sing Yoruba song. Don't worry. When I'm singing that song, you just pray. Just begin to pour your heart to God. If you don't understand, pour your heart to God. So please, you can do that for me, right? You don't mind. If I sing the Yoruba song, for those that don't understand, you just clap your hand and just begin to pour your heart. So, and I say, even though you don't know the song, but you can hear the beat, right? But you turn it to prayer. Don't just watch me. Don't do like this and watch. When they finish, I continue. No, don't do that.
Get into the flow. Even though you don't know the song, turn it to prayer. My Father, in the name of Jesus, you flow with it. Hallelujah. Don't just look. When the demand finish, I'll join again. No. Hallelujah. If you don't mind. Okay. Jesus, call the name of Jesus. Father, let the yoke break today. Makani pe orisida. Jesus. Let the yoke break today. The yoke that hold my dreams. The yoke that hold my life. The yoke that hold my children. That tie me down. The yoke in the name of Jesus. That don't want me to move forward. Oya. Ejeki de eja lone. Ejoja. Let the yoke break today. Somebody pray. That yoke of barrenness, that yoke of loneliness, that yoke of failure. Gbogbo èdè ìtìjú ní orúkọ Jésù. Gbogbo èdè ẹ̀gàn. Ó yá gbàdúrà sẹ́. Ẹ jẹ́ kí ìdè yẹn já lónìí. Nínú oṣù yìí ni. This is the last day of the month. You about to enter the new month. Something great must happen. Ó yẹ kó o ní ẹ̀rí orere. Ó yẹ kí ayé rẹ kó ní ẹ̀rí. Ẹ pọ orúkọ Jésù. Ó yẹ kí ìdè yẹn já. Ọba tó pọ̀ ní pàtàgbà. Olúwa já ìdè yẹn. Já. Break that yoke. Já ìdè yẹn. Ní orúkọ Jésù. Ìdè tí ayé fi dè mí. Ìdè tí ayé fi dè ayé àwọn ọmọ mi. Ìdè tí ayé fi dè iṣẹ́ mi. That yoke, that enemy. He said, by the anointing, yokes are broken. Ikaparu soto yaba. Gbogbo ìdè. Somebody pray. Orúkọ Jésù. Ìwọ ìdè. Ó yá já. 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 Ó yá gbàdúrà. Igabagaba. Likeperu sete. Labero soto yaga. Orúkọ Jésù. Já ìdè yẹn sẹ́. Já ìdè yẹn sẹ́. Já ìdè yẹn sẹ́. Já ìdè yẹn sẹ́. Ó yá gbàdúrà. Já ìdè yẹn sẹ́. Ó yá orúkọ Jésù. Já ìdè yẹn sẹ́. Ikaparu sate. Tell God to break that yoke in my life. The yoke of delay. The yoke of delay. The yoke of failure. In Jesus' name, we pray. Do you know some people have realized the pattern in their life? Ọ̀pọ̀lọpọ̀ tí mọ́tò máa ń ṣẹlẹ̀ sí wọn. Now you have turned to regular thing. This is coming. They know in their heart, when this time, this very thing is coming in my life. It's the yoke. What in that you have things that you have identified yourself with. That thing will not yield any profit. Or you lay your hand on certain things you can't be able to finish. Some people have identified that yoke in their life. He has turned to normal things. He has turned to regular things. The customer, no worry. With everything that you have been a customer in his hand, or in their hand, or they have been a customer in your hand, regularly, it's always happening. Today, that yoke will break in Jesus' name. Can I hear that amen wherever you are? That yoke will break in Jesus' name. What everything that you are accustomed to, what everything that has been accustomed to your life, that is a regular routine at all time, it always happens at all time in your life today. That Lord Jehovah God will destroy. Call upon the name of the Lord. He said, yoke are broken by the anointing. What breaks the yoke? Only anointing, only is the power of God. The power of God. Power of God. Break the yoke of my life. Power of God. Power of God. Break the yoke of my life. Can you lift your voice and begin to pray? In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Lord and my God. Liparosata. Agbára Ọlọ́run. Já ìdè ayé mi. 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 Ó yá gbàdúrà.
Agbára Ọlọ́run já ìdè ayé mi. The power of God break the yoke of my life. The power of God break the yoke of my life. Agbára Ọlọ́run já ìdè ayé mi. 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 The power of God break the yoke of my life. Ní orúkọ Jésù. Somebody pray that yoke that have entangled himself with you. Gbogbo èdè tó ti darapọ̀ máa yí ẹ. Èyí tó ti dàpọ̀ mọ́ mi àtẹ̀jẹ̀. That have joined you with your blood. Ikaberu satayaba. That yoke in the family. Gbogbo èdè tí wà nù ìran. Ní orúkọ Jésù. Gbogbo èdè tí wà ní ìrìn àjò ayé ẹni. Ní orúkọ Jésù. Ohun tó ṣẹlẹ̀ sí màmá. Tó fẹ́ ṣẹlẹ̀ sí ọmọ. Ní orúkọ Jésù. Whatever that's happened to your mother. That is happening to your life. Ó yá gbàdúrà. Tàbí ó ṣẹlẹ̀ sí bàbá. Ètò fẹ́ ṣẹlẹ̀ sínú ayé rẹ sẹ́. Ní orúkọ Jésù. Ask the Lord to break that yoke. Orúkọ Jésù dáadáa. Olúwa já ìdè yẹn. Olúwa já ìdè yẹn. Father, break that yoke in my life. Break that yoke in my family. Olúwa já ìdè yẹn nínú ayé mi ni. Break that yoke in the name of Jesus. In this hour. Ní àkókò yìí. Olúwa já ìdè yẹn. Somebody pray. A ní kó gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I told you, please, I'm going to sing a song. Hallelujah. Praise the Lord. Just flow with me. Hallelujah. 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 Oh, hallelujah. Praise the Lord. Just flow with it. Hallelujah. Baba. Hallelujah. Ẹ̀mẹ́mẹ́má alágbára tó pọ̀ nípa àtàgbára wọn. Holy Spirit of God. Jehovah, alágbára gíga o, Baba, ayérayé, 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 everlasting, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá lójú ti ní, ó yá, ayérayé, ayérayé, ayérayé. Ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá lójú ti ní. Somebody lift your voice. Let everything that want to put your life to shame, that Jehovah God should disgrace it. Whatever that want to put your life to disappointment, let Jehovah God put it down. Baba, ayérayé, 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 Baba, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá lójú ti ní. Ó yá, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá lójú ti ní. Whatever that want to disgrace you, whatever that want to put your life down, Olúwa kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ nínú ìlú. Alágbára kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú orí ìgbésẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ayé gbélé ọ lórí, ẹbí ibú wá ní wa. Gbogbo ọwọ́ ìyà. Gbogbo ọwọ́ ẹ̀gàn lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹ̀mí nínú ayé ẹ̀mí. Every one in your life. Gbogbo ọwọ́ ọ̀gbìsì. Bàbá ayérayé o, ayérayé, ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá tójú ti ní. Ayérayé, bàbá. Ayérayé o, ayérayé, ayérayé.
ayé mi ni. Lift your voice. Bóyá ìgbà ayé mi ò lódùmarè. Ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Lóyò máa. Ayé mi dùn bí oyin. Let God arise for you. Bàbá ìgbà ayé mi ò lódùmarè. Ayé mi dùn bí oyin. Ó dùn doyin lọ. Ayé mi dùn bí oyin. Ọlọ́run mi. Olódùmarè bàbá mi máa. Ìyanu ńlá nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára rẹ̀ ò bàbá. Ó yá jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Let the King of Kings. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ó ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Mo ní Jésù ní. Ẹ gbórí yín sókè. Gbogbo lẹ̀kùn. Ọba mi ti dé. Ó dé. Ẹ gbórí. Lift up your hand. Let the King of Kings come in. I said, lift up your hand. Ọba mi ti dé. Ó ti dé. Ẹ gbórí. Oh, thank you, my daddy. Ọba ògo wọlé wá o. Orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá. Orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Hallelujah. Hallelujah. As I'm singing that song, bá a ṣe ń kọrin yẹn, mo rí pé ohun tó ṣe pẹ̀lú iyẹ̀pẹ̀ with a sound, mi ní kó lọ bú iyẹ̀pẹ̀, I'm not saying that. Mi mọ̀ bẹ́ẹ̀ tó wo iyẹ̀pẹ̀ fún ọ ní o tàbí ohun tó fi iyẹ̀pẹ̀ ṣe fún ọ. I know that everyone will walk upon a sound. Gbogbo wa a máa rìn lórí iyẹ̀pẹ̀. Ìwọ gan iyẹ̀pẹ̀ lólú ẹ̀. Ọlọ́run sọ pé iyẹ̀pẹ̀ ṣáà ni ìwọ. You are clay and you shall return back
Ọlọ́run náà sọ bẹ́ẹ̀ ìgbà tí yẹn jọra ẹ̀ lójú pa ìwọ kẹ̀ inú yẹ̀kẹ́ mo ti dẹ́ ẹ̀ náà erùpẹ̀ ṣáà ní ìwọ padà dé erùpẹ̀ you shall return back hallelujah ẹ porúkọ Jésù gbogbo tí n bá fẹsẹ̀ tẹ̀ gbogbo ẹni tó bá rìn lórí ilẹ̀ ẹni tó bá sì fẹ́ pé wọ́n dẹ̀ wo yẹ̀pẹ̀ fún ẹni Olúwa kí ló ń sọ lórí yẹ̀pẹ̀ yìí ẹ porúkọ Jésù Ọlọ́run látòrí lọ lórí ilẹ̀ as I walk on this face of this land let me prosper in it lórí ilẹ̀ tí mo fẹsẹ̀ tẹ̀ yìí Olúwa jẹ́ kí n ṣàṣeyọrí ń bẹ̀ ayé mi kó gba ojútùú let my life begin to have a meaning ayé mi kó gba ojútùú orúkọ Jésù iṣẹ́ mi kó gba ojútùú ọ̀nà mi kó gba ojútùú ẹ pọ orúkọ Jésù bí tó wà orúkọ Jésù orúkọ Jésù fẹ́ẹ́dẹ́ tó pẹ̀rú sátẹ̀ let your life begin to have a meaning right now ayé mi kó gba ojútùú wọn lànà kó gbàdúrà ayé mi gba ojútùú ìkàbẹ̀rù sátẹ̀yà let your life begin to have a meaning ayé mi kó gba ojútùú níbo ló wà sẹ́ ayé mi kó gba ojútùú let God begin to give your life a great meaning in the name of Jesus ayé rẹ kó gba ojútùú oya let that be a great change for me ìkàbàlátàkàbà a great change to move me forward ìkàtàyàbà ohun ọ̀tọ̀ tó gbé ayé mi síwájú that will push your life forward you will come out of that very position that you are today oya kó níbi tó wáyé ayé ẹ kó kó mbẹ ìpín rẹ kó kó mbẹ in the name of Jesus the yoke must break today Olúwa já ìdè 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 gbogbo ilẹ̀ tí mo fẹsẹ̀ tẹ̀ ẹ jẹ́ n gbórí ilẹ̀ ṣe rere that you will prosper in the land of the living somebody pray in the land of the living my life shall prosper in Jesus name we pray you can do a blessing you can be a blessing today is the last day remember tomorrow you share one okay share 30 find 30 people to share to hallelujah find 30 people using your 30 no man now come on you all know that it's agreement between me and you I'm not saying that Lord told me oh hallelujah it's between me and you and that's agreement so 30 find 30 people and pastor but I don't have 30 people do your own hallelujah and today is 30 today is the last day I believe I'm right and something we're about to enter the 7th month after one oṣù keje lọ ó dẹ̀ kó wọnú bẹ̀ pẹ̀lú rẹ̀ ni you must enter that very month with a fulfillment ó dẹ̀ pé ogun ayé kó bìlà nọ́nà rẹ̀ ó yẹ kí ogun ayé kó bìlà nù iṣẹ́ rẹ̀ the hand of enemy to live away for your life the hand of darkness to live away for you ó yẹ kí ogun ayé kó bìlà nù ayé ẹsẹ̀ ẹ porúkọ Jésù I want you to match it lórí ilẹ̀ tí mo fẹsẹ̀ tẹ̀ yìí lórí ilẹ̀ yìí on this land that stand upon Lord I must prosper in it make me prosper in it lórí ilẹ̀ tí mo fẹsẹ̀ tẹ̀ yìí ó ṣàǹfò lọ́rùn ìkàdàkàbà you are not flying you walk on the ground you walk you don't fly people don't fly even though when you fly you come down again you land again but you walk porúkọ Jésù as I walk on this land mo ṣe fẹsẹ̀ rìn ẹ jẹ́ n ṣe rere let me prosper in this land ẹ gbé àṣeyọrí fún mi bẹ́ẹ̀ lórí ilẹ̀ tí mo tẹ̀ yìí ní orúkọ Jésù gbogbo ẹni tó lo yẹ̀pẹ̀ bá ọ sọ̀rọ̀ ní orúkọ Jésù pé ibi tó bá rìn sí láyé àbí tí ilẹ̀ ò bá sí mbẹ̀ wúlà kàbàkàbàlà lítẹ̀kẹ̀tẹ̀kẹ̀ wá àbí tó bá rìn lórí ilẹ̀ mọ́ ní orúkọ Jésù ó yá anyone that have said negative things that have declared negative things concerning your life that as long as you are walking on the face of the land on the face of this earth that nothing good will come ó yá porúkọ Jésù now reverse it mo yí padà I shall walk on the face of the land. I shall walk in the name of Jesus in the land of the living. Me and my children and my wife, we shall prosper. Oda kasere emi àti àwọn mi máa gbé ilẹ̀ ṣerere ni máa gbé orí ilẹ̀ ṣerere ni o máa gbé orí rẹ̀ ní ìyanu ni ó yá mbolo wa ẹ̀mí gúngùn ní tèmi
ní orúkọ Jésù ọmọ náà kò gbàdúrà in this phase on the face of this land I will prosper máa ṣe rere máa ṣe rere máa ṣe rere máa ṣe rere gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ta ní jẹ́ yanjú yanjú anyone here call yanjú yanjú yanjú. I pray that the hand of God be upon your life. Lórúkọ Jésù orúkọ ẹ kó rò ọ́ kí ọ̀run kó yanjú ọ̀rọ̀ tiẹ̀. The Lord should settle your case. Bukali abaku shato beku sate. Lebaru sando beku shato beku satelia. Mayege de bakata kaperuta. Robeku peru sate teliboto peru sate. Mo gbàdúrà kẹ́rí ìyanu. Ní orúkọ Jésù wọn náà tuntun jẹ́ mo yọ̀. Lórúkọ Jésù mo yọ̀. Mílì káfàrẹ́ bàtàlíà. Agbá Ọlọ́run kó kàn ọ́ bí tó wà yẹn. Let the hand of the Lord touch you. Let the hand of the Lord touch you. Agbá Ọlọ́run kó kàn ọ́. Let the power of God touch you. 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 Liteteteria. There's somebody here under this prayer. Your husband robbed you. Pastor, is the husband, whether your former husband, I don't know. Hallelujah. Until you're calling, ìyàwó náà ló ní. I'm talking to somebody. Mumbeni kasoro. Kí máa fẹ́ sọ fún ọkọ ìbá ìkúṣẹlẹ̀ sáyé Olódùmarè. Ẹ̀tọ́ ẹ̀ Olúwa gbà padà. The Lord will give it back to you. Ṣùgbọ́n kankan lórí ẹni yẹn something ìyẹn ni mò ń wò. There's something over that person. Ọkọ ẹ̀yẹn. That's your husband. Bí ọkọ rẹ ni bóyá àmì ìmílẹ̀ tó ọ̀ that person. Ọkọ ẹ̀. Bí former husband ni ẹ ó pè ní. Bóyá ọkọ rẹ ni ó pè. Bọ̀tọ̀ ẹ pé ọkọ ilé rẹ náà ló gba nǹkan lọ́wọ́ ẹ̀. Nǹkan kan wà ẹgbẹ́ ọkọ ilé náà ni pastor ọkọ ilé mi rọ́ọ̀bù mi. Hallelujah. There's something over that person tí mò ń wò. Mo á gbàdúrà nítorí tiẹ̀ kọ́lọ́run kó fi àánú yí dànù. Because of you, let God take it away. Because of you, kọ́lọ́run kó bẹ́ẹ̀ ká kúrò. Ohun tó ń bẹ lórí rẹ̀ yìí, kọ́lọ́run kó ká kúrò. Ẹ̀tọ́ ẹ̀yẹn kọ́lọ́run kó wá gbà á. Ìwọ̀n tí mo wà after ṣùgbọ́n that's what I'm really after. But there's something upon that very person. Kọ́lọ́run kó yí. Ikabagabagabaga. Shodeberu sotoberu sete. Katali beru sande yakata. Rabeli akusondo bekote. Orí ọ̀fẹ́ kó dájú. Let the grace be sufficient. Àánú kó gbà á. Ilakata. Whatever that the enemy has put upon his head now. Holy Spirit, take it away with your mercy. Let it be far. Thank you, my Father. Say, Lord, have mercy. Pray. Say, Lord, have mercy. Say, Lord, have mercy. You open your mouth and say, Lord, have mercy. Olúwa ṣàánú, àánú ni o, àánú ni o, àánú wo nítorí ọ̀rọ̀ rẹ̀. Ikabagabagaba. Le sondo beketeya. Thank you, my Father. In Jesus' name, we pray. Ẹ pọ orúkọ Jésù. Lord, turn to me. Olúwa kọjú sí mi. Turn to me. Olúwa, èmi náà fẹ́ ro rere mú. Those on shower of blessing, are you hearing me? If you are listening to the showers of blessing, say amen. Everyone say amen. Olúwa kọjú sí mi. Have mercy upon me. Olúwa kọjú sí mi. Ṣe lóore. Turn to me, O God. Ẹ pọ orúkọ Jésù. That the Lord God of heaven to turn to you. Pọ orúkọ Jésù dada. This time, my Father, àkókò ti tó. Ó yẹ kọjú sí mi. Turn to me to break the yoke. Turn to me to turn things around for me. Olúwa kọjú sí mi lónìí. Somebody open your mouth to pray. Ìkàbà ẹ kọjú sí ayé àwọn ọmọ mi. Turn to my children. Oṣù ìfẹ́ parí. Turn to me. Today is the last day. In the month of June, as I'm about to enter July, my daddy, you will turn to me. In Jesus' name, we pray. Not every day, but by God's grace, I'm coming back tonight because today is the last day and tomorrow is the first day, which I believe
The Bible told us, commit your way to the Lord. So I'm going to be here. Okay, let's see. Tonight at midnight, and also tomorrow. So because the Bible told us, commit our way to the Lord. And how do you do that? Is by this. You tells him, you're going to tell him what you need to guide you, to protect you. So by God's grace, I will be here tonight again. Today, I said this week is the week of prayer. Get yourself ready. Or say yes, or say adruani. Lost and no more, you are praying. You are eating. For those that are eating, whatever you are doing, this week is the week. Hallelujah. Whatever you are doing, you are praying. Go crazy for God. God will not move. Allah will move. But God will move. Move of God will be from you. When you move, God will move. He told them, God saw the Red Sea. Allah only occupy. Tell the children of Israel to move forward. Once they took the step of faith, the Red Sea parted. As you move, that you are tired of where you are. That I'm tired of this very position. Heaven will move. I don't know where you are tired. Now, tell the Lord, I'm tired of this failure. I'm tired of this lack. I'm tired of nothing to show forth. I'm tired of it. I'm tired of this. Failure will not mix with my life anymore. Sickness not with my life anymore. I'm tired. Oh yeah. Call the name of Jesus. I'm tired of failure. I'm tired of disappointment in life. I shed this sumi. I'm this barrenness, I'm tired of it. This spirit of delay, I'm tired of it. I'm tired. Osumi Baba. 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 In the name of Jesus. In Jesus' name we pray. Somebody, I saw the date. I saw somebody put July. I write away. In that very July, the Lord will surprise you. Say that amen. As I look at the July and I hear a voice. Hallelujah. Somebody you put on July. I saw you put on July. Immediately I look at it. In that very month of July, somebody I'm talking to you. The Lord will complete what you need in July that you're about to enter. Kone koja July. Write it down. July. I don't know whether it's 31, 31st or... But July will not pass. I'm talking to somebody. In this very month of July, and also 13 and what you have been waiting for so long, actually in the month of July, it will happen. July, no matter how they want to push it, July is in the month of July. It is the month of July. Say, I celebrate Jesus. Say it. So I celebrate Jesus. So Jesu logo. Oh, say it, say it. Ola Sorosheo. Not me. I'm waiting. Is the one that can say it. That cannot fall to the ground. Only Jesus. Say, I celebrate Jesus. It will not pass July. In the month of July, it's that July koniye nínú ayé koni kọjá July koni kọjá July koni kọjá July. Say, I celebrate Jesus. Say it.
I celebrate Jesus. Jesus ni. Say, I celebrate. Say it with your heart. I celebrate. Give kudos to him. I celebrate Jesus. Say it. I celebrate Jesus. I celebrate. Say, sọ pé mo yin je mo gbé ìwọ Jésù, mo gbé dì fún ìwọ Jésù. Ìràbà mojúbà rẹ Jésù. Me to. Ayagadagaba. Me shitelebo. Andalabakapa. Let's celebrate Jesus. Say, I celebrate him. Andalabaka perusata. Ideboko perusa. Oluwa mojubara iba. What am I singing? I'm singing celebrate Jesus. Oluwa mojubara o. Ologo didida elaru niyi. Oluwa mojubara oya. Somebody you are believing to whom talon woman me ti gbọ́ testimony yẹn gbọ́ kọ́dọ̀ tó parí bóyá o ṣì ń gbé pamọ́ ni má gbé pamọ́ orí Ọlọ́run ni sọ fún mi náà má ti tó bá ti sọ fún gbogbo èèyàn hallelujah. Ohun tí mo gbọ́ rèé, I hear this voice in this month of July. Anyone trusting God for the fruit of the womb, the Lord God of heaven will surprise you in the name of Jesus. Ní o lè máa sọ pé àwọn pastor mo ti ń pẹ́ ti pẹ́ pé yẹn tó lọ pé mo ti pẹ́. Time has come. Oh, I hope I don't. Your time has come. Your time has come. Àkókò rẹ̀. In the name of Jesus, receive it. Gbà. Mo ní kó gbà. In the name of Jesus, gbà. Gbà lórúkọ Jésù. Gbà in the name of Jesus. Receive it. Ikabasoto. Anyone believing God forward, touch your stomach. Miyana nama. In July, ikabakatateria. Kini kò lè ṣe. Ìmísí kan ló lead. Just one breath of God. That's your call. One breath of God that you need. One breath of Jehovah God that you need. Turn your story around. One breath of the Lord Jehovah God that you need. That He will give you that fulfillment that you are trusting God. There's no answer there. You don't have to struggle. You just know it's there. It's one just miracle that you need. Mo gbàdúrà fún ẹnìkan tó ń wá ọmọ that you are trusting God for the fruit of the womb right now. Let the angels of God, let the minister to you right now. Whatever thing that has been of a delay in your life, ohun tó ti jẹ́ bí ìdènà nínú ayé rẹ fún wọn tó ń wọ ọmọ yẹn. Ní orúkọ Jésù, let that battle be over now. Let that struggle be over. I must hear your testimony. I ask the Lord Jehovah God that sent me. Mo bẹ̀ lọ́wọ́ Ọlọ́run tó rán mi níṣẹ́. Ó yá mo fẹ́ gbọ́ pé ẹnìyẹn lóyún yẹn o. Ní orúkọ kó sì rí ọmọ kan pé ó lóyún nìkan. Not only that you are pregnant alone, that also you deliver the baby. Ikabakaperu setekebe kotakata. Mayakapako tekebero sata. Ay, thank you, my daddy. Gbogbo ẹni tẹ́ ń wọ́n ma go on your knee. If you are believing God for the fruit of you, go wherever you, except you are driving. Stay in and hold your steering very well. If you can get on your knee, everyone trusting God for the fruit of the womb. Anyone that you are believing God for the fruit of the womb, the angels of God is at last now. I want to get your own today.
The angels of God of Almighty, Ọlọ́run ọ̀run ti ṣetán láti gbé fún ọ. Mo fẹ́ kó wá kúnlẹ̀ kó wá bá Ọlọ́run dá májẹ̀mú. Melika dere saile pure stritalia. Aile kili bekisede ake fire stritalia. Wa ile kili bekaire stritalia. Le barusso tolike dere stritalia. Wa ile kili beko pure stritalia. I want to go and make a vow before the Lord. Ana sọ fún Ọlọ́run. Ó dá Ọlọ́run báyìí, ó dá Ọlọ́run dá ẹ̀jẹ̀, ó bá já ẹ̀jẹ̀, ó dá ẹ̀jẹ̀ níwájú Ọlọ́run. Anna, she made a vow before the Lord God of heaven. Ikata, I want you to open your eyes and make a vow before the Lord. Ìwọ Ọlọ́run tó bá fún mi ní ọmọ bí pastor yìí ṣe sọ. Iliberu sata katakata. Liperu sate kepekete. Kémi náà rí ayọ̀ mi ní ọkọ́dún èyí tó parí. Liperu begin from next month. Ní àti oṣù tó ń bọ̀. From the next month henceforth, that I see, you are trusting God for the fruit of the womb for somebody. You are standing in the gap. Anyone you are standing in the gap. Call the name of that person you are standing for. Yagade berusetekade. Leberusondo belukata. Agbára jin gbe fún wa. Gbogbo en tẹ́ kúnlẹ̀. Ó yẹ Olúwa kó gbé yín dìde pẹ̀lú ọmọ ni. Anyone on their knee. Gbogbo en tó kúnlẹ̀ ní orúkọ Jésù. Ètò ń wá ọmọ. Ó yá di eyangele Ọlọ́run ẹ lọ ṣiṣẹ́ yẹn. Ẹ lọ ṣiṣẹ́ yẹn ni mo sọ. Ní orúkọ Jésù. Ẹ ṣe kí ayé gbọ́ ni o. Mo fẹ́ ká gbọ́. Mo fẹ́ ká àwọn yẹn kó ní ẹ̀rí. Wàrà ẹgbẹ́jọ́, wàrà ọmọ yẹn bí, wàá bí. Ní orúkọ Jésù, you will carry that baby. Ayé fẹ́ kọ ayé kọ̀, torí pé Ọlọ́run ló wojú ẹ̀. You look unto God for that miracle. You will carry that baby. Wàá gbé ọmọ yẹn, wàá gbé. Má jẹ̀mú kó ní ọmọ bí, ó di asán lónìí. Ṣebí wọ́n fi Rúbẹ́nì rèé. Mósè ó pé báwo bàbá ẹ̀ ti sọ̀rọ̀ sórí ayé ẹ̀ ó wà ní don't let Reuben be few pé má jẹ́ kí Reuben o bàbá rẹ̀ sọ pé Reuben you will not excel. I mean if Reuben did not excel, that means he's going to die off. But Moses, as a servant of God, he lift up his voice before God. Don't let Reuben be few. Má jẹ́ kí Reuben kó pẹ̀dé. I pray for you today. Whatever that been spoken into your life, ohun tó ti sọ sínú ayé rẹ lónìí, èmi wá sọ gẹ́gẹ́ bí agbára àti àṣẹ tó fún mi. Àbí tí o bá mo sọ nípa agbára Ọlọ́run tó ohun agbára rẹ̀, the word of his authority. By the mandate of, he never said to me, anybody ni kò lò fún. God never told me that, this person, anybody tó bá ti rí kó lò fún, ilé ìmá lò fún. Ohun kan tó sọ fún mi rèé, one word, mo fún ọ kó máa tú àwọn èèyàn lẹ̀ ní. Hallelujah. I release that word of authority. Mo lọ ọ̀rọ̀ àṣẹ yẹn lálẹ́ yìí. Tó bá pé lótìtọ́ mo lótìtọ́ tó parọ́ mọ́ mi Ọlọ́run. Hallelujah. Tó bá pé lótìtọ́, Lord, you told me because you said that to me clearly. Olúwa fún mi. Mẹ̀káàlì power is there. Báwo lè mi náà ṣe mà pé ó fún mi ní ìgbà tí èmi náà bá gbọ́ ẹ̀rí nínú ayé àwọn èèyàn yìí tí ó ṣẹlẹ̀ also that these people experience it in their life. Ohun tó máa confirm ẹ̀fẹ́ mi náà ni pé ohun tó ń sọ òótọ́ mà ní kò yẹ pé mi náà gbé sípò yíyá gàbàgàbà ṣáìdá ní ìgbà tí èmi náà sọ jáde ó sì múṣẹ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó wà lábẹ́ ìdí àrọ́mọbí yíká mo lo ọ̀rọ̀ àṣẹ yẹn Ọlọ́run sọ náà pé you confirm the word of your servant. Tó bá gbọ́dọ̀ sí tán ìlì kàpírà lónìí ní orúkọ Jésù oṣù táwọn yẹn mi kò tẹ gbọ́dọ̀ di August nínú July ni wẹ́rẹ́kẹ́tẹ́ ni kò lè kankan ọwọ́ kan ni yíga kàbákàbáyà lè bẹ̀rù Sunday yà kò nídìí pariwo kò nídìí laka kókó just one time ni ọ̀yá lórúkọ Jésù ọ̀yá gbà àmín ní orúkọ Jésù mo lo ọ̀rọ̀ àṣẹ rẹ mọ̀kálíà. I use that word of authority. Ikaberu saya. Ọ̀rọ̀ àṣẹ tó sọ pé fún mi lọ́jọ́ yẹn o. Olódùmarè mo lò lónìí
ní orúkọ Jésù. In the life of everyone that is hearing me, in the life of everyone that is hearing me, ní kàbẹ́rù ṣáìdà, in their life, ọ̀rọ̀ àṣẹ kó wá bá wọn, ó yẹ gba ìtúsílẹ̀. In any battle that you are going through, gbogbo èdè tó mú ayé yín, àfi tí Olúwa ò bá sọ bẹ́ẹ̀, àfi tí ìbá gbóhùn yẹn tó sọ fún mi. Ní orúkọ Jésù, mo lo ọ̀rọ̀ àṣẹ tó pèdè fún mi. Bàbá mi ò lead carry part in anything that you are passing through today. Ìkàtàkàtà, torí pé Olúwa ò ní dàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, he will never say no. Àfi tí èmi bá ṣì gbọ́ nìkan ló kù. Ní orúkọ Jésù, tí mi sì ṣì gbọ́, Paris Cider, ọ̀rọ̀ àṣẹ yẹn kó wá bọ̀. Let that word come to you and set your life free. Lọ́wọ́ ìdè, bọ́, come out, come out, come out, come out, come out, come out. In the name of Jesus, ìdí agbára ńlá, agbára tí ń já ìdè yẹn, kó wá bẹ́ẹ̀ níbi tó wà. Agbára tí ń tú ayé ẹni sílẹ̀, kó wá bẹ́ẹ̀ níbi tó wà. Ní orúkọ Jésù, agbára yẹn, ó yẹ kó wá bẹ́ẹ̀. In the name of Jesus. I know that you are here for something. And I don't blame you because God says so. You are here to receive. Where can you get it if you don't get it in the presence of God? Níbo ni èèyàn ti fẹ́ gba etí yóò bá gbà níwájú Ọlọ́run? Síwájú aláwo ni èèyàn ti fẹ́ gbà. Níwájú babaláwo ni èèyàn ti fẹ́ gba eré. In the presence of Satan or herbalist or I don't know. Hallelujah. Ṣé bẹ́ẹ̀ ni mo ti fẹ́ lọ gba etí ìbá ti gbà lọ́wọ́ Ọlọ́run? Taku ọlọ́jì ni. Mo takú sí Ọlọ́run Olódùmarè. Ìkàbàkàpà sútàyàbà. Tó o bá fún mi, ta ló tó fẹ́ fún mi? Who else that I want to give you? If God don't do it, who else that will do it again? Ta ló fẹ́ gbà? Ta ló fẹ́ gbà? Táwọn èèyàn ò bá rí ire rẹ, táwọn bá rí ògo ìwọ Ọlọ́run. Ṣé I told you, èmi ò gbàgbọ́ lásán. I don't just believe. I believe with a sign because that's what he said. He said in his word, this sign shall follow them that believe. Ṣebí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ṣebí Jésù ló sọ bẹ́ẹ̀. Àbó parọ́ ni. Báwo la ṣe fẹ́ mà? Ṣé àpọ́stù nìkan ló ṣiṣẹ́ fún? Àbó ṣiṣẹ́ fún wa? Yàgbára Jésù yẹn. Is it extend to this generation? Metote teli perusate, bakate berusa, ikeli perusoto perusate. In any area you are believing God for, in any area you are believing God for, receive it now in the name of Jesus. Let the yoke break. Let that blood cease. Let that blood cease. In the name of me, that blood cease today. That blood that trouble you. Let it cease. That issue of that blood cease in that day. Titiana ko gbe. Ohun tó yọ ẹnu ẹ̀jẹ̀. Ikabakasa. Kó gbẹ lónìí. Kó gbẹ lónìí. Kó gbẹ lónìí. Kó gbẹ lónìí. In the name of Jesus. In the name of Jesus. Look at it. Mark chapter 16. Mark chapter 16 says, and he said unto them, which also extend to us, go ye into the world, and preach the gospel to every creature, everyone. Preach the gospel to every creature, everyone. Every woman being, whether black or white, say, preach the gospel to them. And it says, and these sign, and how do you know that what Jesus Christ is talking about is from him? Then that thing comes with a sign. I don't settle for just pray and pray. What is that? Keep it. I said to pray to get a result. I'm not asking man. Yes, this sign shall follow them that believe. Àmì yìí yóò tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Tó bá ṣàti gbàgbọ́, mo gbàgbọ́. Say, I believe. He said, then shall believe in my name, lórúkọ mi, shall they cast out evil, and they shall speak with in new tongues.
And they said, take up serpent. If I drink any deadly things, it shall not hurt them. And they shall lay their hands on the sick, and they shall recover. Wọ́n gbé ọwọ́ wọn lé aláìsàn, wọ́n sàn. Àmì wo ni? Àmì ìyanu ó sì tẹ̀lé wọn. The Bible says, for the hand of Paul and God works miracle. Ọlọ́run ṣiṣẹ́ àmì látọwọ́ Pọ́ọ̀lù. Ṣé agbára ẹ wá tán? Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. The power of God is still the same. Agbára Jésù wá síbẹ̀ o, bàbá. Jésù mi kò rébi kan. I want you to say it. Sing it if you know it. Agbára Jésù wá síbẹ̀ o, bàbá. Agbára Jésù wá síbẹ̀ o, bàbá mímọ́. The power of Jesus Christ is still the same. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rébi kan. Ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. The power of God is still the same. Agbára Jésù wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Now, I'm going to give you an opportunity for everyone. I want you to send that Jesus to where you want him to go for you. Mo fẹ́ kó rán Jésù níṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Don't worry. That's why he told us to call upon him. Ìdí tó sọ pé kó ẹ pè mí náà. Mo fẹ́ kó wá rán Jésù níṣẹ́. Take note of where you are sending him. Don't just take note of it. If you can write it down. Now say, Jesus, go this place for me. Jesus Christ, come to this place for me. Tell him that Jesus has to go this place for you. Tell him to come to this. Tell him to touch. Send Jesus. Don't worry. Don't say it. Don't use this opportunity to do it. Jesus, touch my life. Touch my heart. Touch me. Sọ fún Jésù, touch my womb. Say, pé Jésù ibi tó wà, sọ̀rọ̀ níṣẹ́. Jésù ṣògbọ́. Dá wọn lóhùn bẹ́yẹn. Pẹ̀lú àánú, bàbá mi àgbà. Bá dá wọn lóhùn bẹ́yẹn. Jésù, answer to their request. Ṣe bẹ́ẹ̀ fún wọn. Now, if you want to put a date on it, you can put a date. It's not afraid of. I can be afraid of your date, but not Jesus. You can mention a date and I say, my sister, can you change it, please? That's not my business. Jesus can handle that. Don't worry. Mention a date. I need this before this time, oh God. Mention the date. Don't worry. I is going to do it. Forget about it. He's going to do it. Finilawa. Tell Jesus where you need him. And tell him that you will praise his name. You will give all the glory to him. And you will talk about him to people. Tell him that. I'm going to tell everyone about it. If you want to put a date, put a date. If you want to put a date, put a date on it. Olúwa ṣe lè fún mi. I will praise your name. Ranisha, he said, concerning my work of my hand, command ye me. Ẹ pàṣẹ fún mi. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Hallelujah.
Wait for your result. Begin to look forward for your result. It's coming. Hallelujah. Now let me pray upon those that you are a chef or you cook, your business is cooking. And that's where you are making money. Let me pray for you. Get anything that represent maybe omorogun ni mokanda ni kò bá jẹ́ síbí ìróbẹ̀. Hallelujah. Praise the Lord. Kò bá jẹ́ síbí ìróbẹ̀ ni tó fi ń rò kó sì jẹ́ ọwọ́ rẹ náà ni. Whatever thing that represent that thing, lift it up right now. If you don't have it, bring it tomorrow, but remind me again. My Father and my God, this is the work of their hand. Iṣẹ́ ọwọ́ wọn rèé. He said, you bless the work of our hand. Olúwa bùkún iṣẹ́ ọwọ́ wa. Lord, I pray for everyone today that they are chef, they are cooking. Father, bless their food. Bless whatever thing they cook. As from today, announce that business. Announce it. Take it as you have promised yesterday. Take it to another level of a great establishment. In the name of Jesus. Gbé lọ sí ìpele ọ̀tun èyí tó lágbára. Olúwa gbé lọ sí ìpele ọ̀tun èyí tí ó mú ìbùkún wá. In the name, take it to another level. Madonasi ilé kan ló ti bẹ̀rẹ̀. And gbogbo àgbáyé ní ń jẹ́. Pastor ọ̀gán náà máa ń lè múlẹ̀ kọ̀ọ̀kan. Hallelujah. In the name of Jesus. Ilé ló ti bẹ̀rẹ̀. Gbogbo èèyàn náà yà síbẹ̀ ni. Today, Chick-fil-A, ilé ló ti bẹ̀rẹ̀. The Lord turn it around. You can do it again. I pray, receive it in the name of Jesus. Receive it. That establish that business. Let that power, that wisdom, to operate in that level. People that you need, that will push that business forward. The money that you need, let heaven give it to you. Receive it. Say, I receive. Oh yeah, in the name of Jesus, so shall it be. In Jesus' name, we pray. Amen. I hear. What about our own business too? Remember, the Lord said to me this afternoon, bring whatever thing that you want God to touch. I don't know. I don't know it. And you see, when heaven touch anything, that thing will come to life. So far, you have a good thought towards the person. Hallelujah. And you will experience the power of God. Else, as we journey in this prayer, the Lord God of heaven will visit your life in the name of Jesus. Let me pray upon that water. I have prayed for those. Let me just do it because I know after the service, some people say, hey, Badua, so me. You don't. Okay, hallelujah. Father, in the name of Jesus, I pray upon that water. For those, thank you, Lord Jesus, because you have done it, oh God. We believe you and we say yes to your word. You mention your name of your baby. Sojade, mention it. Oruma fuebe, mention it. Make sure oruko to ma so niyan o gbudo ye o. Hallelujah. Aboya to ma ro pe darling oruko wo ni? Darling oruko. Hallelujah. Mention it. Mention it. Mention it. In the name of Jesus. Mention it. Thank you, my Father. Oruko yen ko di mimo fun o. Ko oruko yen pe ranse. Let grace that you call that name. Ko ori oruko yen pe ranse. Oruko to so jade lenu e. Ko di iye mo. Ko di iye sinu aye. Let it be life to you. So shall it be.
ọmọ ẹ tó ń wọ́ ọmọ yóò rọ ọmọ bí. Ọmọ yín mà tí ń wọ́ ọmọ yóò rí ọmọ bí. Ọmọ yín mà tí I'm talking now. Ọmọ yín yẹn tó ń wá ọmọ á rí ọmọ bí, á rí ọmọ bí, á rí ọmọ bí. Mo bá màmá sọ̀rọ̀, I'm talking to you màmá. Ọmọ yín á rí ọmọ bí, ọmọ yín á bímọ. Olúwa yóò ṣe pé ẹ̀yin náà gbé ọmọ yẹn jó. Ẹ máa rí ọmọ yẹn gbéjú mà. Ẹ̀yin gángan ẹ máa rí ọmọ yẹn sọ́wọ́ báyìí. Ẹ sì rántí ọ̀rọ̀ tí mo sọ lónìí o màmá. Ọmọ yẹn ẹ máa rí ọmọ ẹ, ẹ máa rí ọmọ ẹ. Májẹ̀mú ni, májẹ̀mú yẹn Olúwa bá yín dá lónìí. Ẹ gbé ọmọ yẹn, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Thank you for the oil. Father, we pray upon that oil. Òróró yìí kó gba agbára. The oil in your hand, whatever thing that you use it for, tẹ́ bá lò fún kó ní iyì. Ní orúkọ Jésù agbẹ́ Ọlọ́run kó tẹ̀lé oil yẹn lọ. Bóbi tẹ́ bá ta sí ní orúkọ àlàáfíà kó wọ bẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Say that amen. Amen. Say that amen. Amen. Let us put in mind that the prayer continue by 12. Let me say 12:30. 12:30 to 1. 12:30 to 1. Let me add. And 12:30 because remember tomorrow is the first day in July. And 7 is the number of perfection. The number of Jesus. God himself rest. So we are going to rest in the name of Jesus. So we prayer continue. Tomorrow we'll probably have different section tomorrow. Let's see how it's going to work out. And by God's grace, okay, I'm going to get that Zoom number, write it down. I don't know whether tomorrow, probably in the morning, I'll probably say meet me, one of the section on that. Let's see how it's going to work out tomorrow. So, but have that number so you can join. But I'll give you a time. For partner, I'm going to send it to you. You're going to know the time to come. But everyone, I'm not pushing anyone out. Anyone can join. Anyone can join, but it depends on you how you're going to get there. Now you sabi. The Lord Jehovah God will help us in Jesus' name. So thank you very much for being here, and thank you. The Lord Jehovah God will answer you in the name of Jesus. Write it down. Bring whatever thing that you want God to touch, and make sure that also let's open to pray. Hallelujah. Invite your friends. For those that share today, I pray the Lord Jehovah God will touch you. The Lord Jehovah God will bless you. The Lord Jehovah God will do great things. We're going to share prayer. We are in Jesus' name. Tomorrow is Wednesday. Let's say how it's going to work out. Maybe Bible study, you probably turn it to prayer. Or I just share a word and we go into a prayer. So because we are in prayer week, the Lord Jehovah God will answer. Everything work for good. For those that every good things work for good. All things, not all things, work for good for them that love God. The Lord Jehovah God will bless you. Thank you. God bless you. Difficult to get the time right in UK. Okay, time in UK is around 5:30 to 6. If you're talking about midnight, that means around your 5:30. I'm trying to balance it between the American and the European people or those in Africa. So I'm trying to balance it, So that's why, I come 12:30 because most of you are sleeping. So I'm trying to put a balance there, 12:30 to 1. So those people will be awake by then, When you did 12:30 then, the Lord Jehovah God will bless you. Thank you for coming. God bless you. Bye-bye.